jẹ́ ìlú kò fọ́ọ̀rọ̀. ojú rẹ̀ la fi ń wo owó torí ọ̀dájú ló bí owó. ayé tó tó fún. ẹkún ẹlẹ́kùn tọrọ méjì sùn. anytime tí dájẹ́ bá ti gbọ́ good news wọ́n máa ń sunkún. ìyá ìyá ni tọ́lá jà mí. àti junction èdè tó gbé nǹkan tó dáa fún wa òun ni kí bá wa wá very strong oògùn owó. ìwọ kìíní yìí fi ẹ̀tọ́ tèmi ló fi ń dùn mí. kí ló ṣe mo ti wọ́n ẹni mo ní bá má débi oúnjẹ tí n bá ti jẹ ṣọ́ndì ẹni àbò ò ní bẹ́ẹ̀ ni. ẹ bẹ́ẹ̀ wọ́n ti wà ọkùnrin fún ṣé mo lè jẹ ẹ̀. ẹ ará àdúgbò Jésù ti dé o. fọ́múlà ọ̀tọ̀ọ̀tọ̀ ni àwọn tó da afẹ́fẹ́ wá gbowó fún mi. ṣó wá rí gbogbo orí tí wọ́n gba àjẹkù oúnjẹ ẹ̀ ní patí gbogbo wọn ti rọrùn o. owó jẹjọ bá ti jẹ kú báyìí gbọ́dọ̀ máa jẹ kí ló ṣẹlẹ̀. ẹ kiri wọ́n tó bá ṣe wèrè rẹ bóyá kọ́ ọmọ bí tọ́ lọ́ra gbé wèrè rẹ dúró síbí o. tẹlẹkùn bá ń sunkún kí wọ́n máa yọ̀ ibi táláyọ̀ bá ń yọ̀ kí wọ́n máa sunkún. bẹ́ẹ̀ sọ pé ìyàwó mi kú ìyàwó mi bí. I need to know kí nìkan tó ń padà jẹ lẹ́kún nígbà tá a sọ̀rọ̀ tán kí ló fẹ́ kú. ẹkún ni wọ́n sun sábọ̀ fún ọ̀hún. ìwọ máa gbé ayọ̀ lọ ti ẹ. ọ̀dà àgbẹ̀ ìwé tó lóòrùn láàgbọ̀ sùn ibi tí wèrè ti ń bó káàdì o nàásù ṣẹṣẹṣẹ. ọyẹ sunkún dànù gbá. ẹ̀sùn ẹ̀jẹ̀ ló fi kọ́ pọ́lá ẹ̀jẹ̀ ló fi tẹ́lẹ̀ owó ẹ̀jẹ̀ ló fi tẹ́lẹ̀ ipò